Hello everybody, my name is Dr. Omoni Adeoye. Please, I want you to subscribe to this channel, Ogongo TV. We have a lot of fantastic content for you that you will enjoy, ranging from movies to shows like Medical Tips, Ilerawa, Kini Yoruba Nwi, Kingdom Stars, and I promise that all these content, you cannot just watch them without being blessed. I want you to subscribe. I want you to make comments on our channel. I want you to share them. I want you to like them. Thank you for doing that. God bless you. Ogongo TV, the lead on air. Iwa ati yawo re en ti oka ni rumole e fe ri jo oka en ta ejo ni rumole e fe ri ja fayafa ah emi ni mo beri owo aso egbe lowo e ni won so fun mi pe ko sowo lowo e eh se o ti gbagbe ni pe odo to ba gbagbe orisun e o se tan ti o gbe ni mami ijo won mo se fun yin 50,000 naira ti mo sin se leri pe ma fun yin lowo aso egbe yi mo kan ni ke se suru die fun mi ni ko ti sowo lowo mi bayi iwo pele o eni to se nkan tegbe ri o se ri o lo wa awon egbe ni goro eh millions of naira o la won mu bo ya iya won lowo just common 50,000 naira owo nje to fun mi ni last month iyan lo ma n rojo mi to n pariwo mi kakiri si emi na se fun seyin o mo mi eran ti o eran ti pe mo se fun seyin o o di dodun meta la gba ko ni mo fi seyin atawon omo yin mejeji mo lo won lo secondary school Laying no more on the university. Laying by no more shame, I found a major. Bob Bassi continued Babu Cata women, Materu Tong Bay, I was late. Eh, Mammy, enough is enough. Are you attending a condom a while? If you know, lie at him, no. You are low, pa. I did not. Oh, lie at all while I yarare. I jenny lower. Why, that's the mitty dojo kumini. Whoa, little yanito bandon, or long bad walker. What is your senu? Asiko re fun mi lati deri e mi ni ke ma jere mi mo mi ebe ke ma je mi run mo nbe mi o ti ji orun adedotun mi o ti ji orun sugbe le to ra wole ah afai mo ki mo ji orun be ni wo mo gbo mo gbo royin owo iye biye to n lo da leri ile to lohun ko iwo ti tori po nkan le o n tapa si orun re eh mami se ile ti mo nko ni soro yin abi ki ni soro yin gan eh lenu e adedotun emi lo yanu gbaga ilo soro si beyen eh o ti gbagbe pe ni loloko to wo e wa saye o didi osun mesan lo ma gbe ninu mi yi ah oh adedotun lo so are adedotun lo so are eh ma je n fi inu mi ma je n fi sepe fun o nitori ogun inu o ja jogun ode lo nonsense
ti mreti re bo ni ohun dada ni ma eh iru esan wo ni dokita so pe nse o doctor ni mo ti loyun osu meje ato se kan ni ma ha ha mo wi na oju la fi se leri oro mo ni ibo ojojumo ke se balasan adupe lowo olohun eh ki wa ni doctor ni a wa ma se eh won ni ki wa register fun antenatal ni ma ewo ni jaba mi pade awon alaboyun ni ma o da ba eh to ba wa di beri osu ti nbo won so fun bayonde yo foko gbe mi ati e lo yes ma tori oju awo lawo fi gbobe gbogbo nti doctor ba fe ma se fo mo fe ma foju mi ri bayi ni yes ma adupe lodo lo yes mama ejo ma mo fe ri yin ni emi na lo nri yes ma awon daddy wa na so pe gbogbo nkan ti ma ti fe so ma pe eyin ni ki ma salaye fun ma mo ni ki so fun yin ma pe mo fe fi iwe eri mi fi wa ise ki n ba le ri owo ra awon aso mi tori gbogbo awon aso ti mo nlo ti gbo ma mo wa wo pe tin ba wa ise ma le fi mi ropo e ma iwe melo lo ka gan iwe mewa ni ma imoran re da sugbon ke se ru asuku to wa bayi ni n gbo laaye ko wa se lo sori ngba to ba bimo to lo nse mi lo to to so wa ri ta la so de o asopo jabura ta ti un lo mo o wa lo se to wo o ko fun telo oni won bo satan si re oro mi o je obi o ye mi ma yes ma e seun gan ma yes ma yes ma adupe lo do lo yes ma e seun I don't know. Eche to fi je ki fi irorun jenje omo se bi won ni to kete ba dagba tan omo omo e lo ma mu ni kilo de to fi je romo omo temi mu mummy oro ko de ri be se royin o bawo ni ma se ni ke ma jeun omo mi le ni ke ma jeun omo wo mi o ni ejo ti mo wa be ro sori wiwa ti mo wa leni mo wa ki e ni lo ni fi da to sile fun mi abi emi mo sabi mi emo mo sorry gan ma o iyan le die o ki fi dotun sile fun yin a le die o inu mo wi pe ohun to ba ti ba oju bayi o dina ko ba mu ati pe atemi atoko mi okan na ni wa bibeli gan fi die mu le wi pe ohun ko ohun si olorun ba ti sopo keni keni ma se yawun mo sorry o e oni sese o ogboro buruku ni gboru enu oni yeye mi ma ko ti di root agboko leri pan tete duro na nigba to ti e wa parigbo oko mi o sebi nigba ti mo bi dotun saye ti mo wo dagba sebi ni wo ri fe ti mi ba bi saye nko en lo to loro yin te ba bi dotun o si se kin ma ri fe sugbon fe keyin na mo wi pe eyin lo re ri dotun pe lomo so on so fe mi pe nigba ti mo bi dotun pe ti mi ba bi dotun mi le ri fi somo abi be ko niwon igba to wa je wi pe emi ni oloko to wa dotun wa saye gbogbo ipa ati agbara o ni mo ni lori dotun lati tuku aye re sibi to ba wu mi nitori nkan mi ni emi ni mo ni dotun mummy oro te so yen ti yin niyan olorun lo ni gbogbo ipa ati agbara ni kawo pe ebi dotun koni ki gbogbo agbe e gbogbo ipa ati koni keni gbogbo ipa ati agbara lori aye ewe kun si le jabo lara gi
k'Olorun ma mu si feyin tola yi yen iwo na feyin tola mi o mo boyo ori alaise ni to duro ni waju e je ki n so fun e daada eni to le toju ni lo o le ju ninu o eni to si le dani mo le bayi o le dani pa mummy loto eni to ju ni lo le ju ninu so mo fe ke mo wi pe kikere bayi lata kere to fi so goju kikere ta bere si kere ki se mimi fun yala ya ladire kan loto mo le ke lojori sugbon eni to gbenu mi eni to gbenu yin lo feyin tola o ti pe ti mo ti mo pe asife lo je nunu ile omo wa te ti e ko gbo dada so ori owa na ta kun tori yen ko se fi digi be ni ko se fi di eru sugbon awo ma adamo a le fi di eniyan iye eniyan lasan lasan be ni mo so fun mama ati owa la nta kun ati eni to gbe owa la nta kun dani so n ba ile ta pele pele ko je niwaju mi inu ajorin a bọlu a si jo won tue tue mummy eyin ti gbagbe wipe aro ti o ba nina ninu lade ekan le lo sibe ku sababa sibe sugbe yi to ba ni ina ninu mo bi yala yala dire koda lati lo sababa sinu e feyin tola mo fe ko mo wipe oro yi ko ni le rogbo be ni ka jo duro ka ko no duro ka wa mu iru epo ka fi le aja lowo ko ni le rogbo o mommy emi ki saja be ni ma fi mi wi ekun aworan olorun gago ni adami lati joba lori omugo to olorun da ataja o ati ekun o ise owo olorun ni won a si da emi kini lati joba lori gbogbo won wa wo mi dada so ri aito omo na o na nle kaakiri bayi kokunrin ta torin kobirin na ta torin enikan ni lati lomi leyin ese jura won lo be ni feyin tola wo emi ati ati jo tese bo sokoto kan na adabi ti ki ba se odidi osu mesan ni mo fi ru oyun odotun iloku wo ogun sase bere laarin emi ati e emi o ma lo ogun kan ja mi iloku kan ja olorun olori ogba awon ma iso ile pe ogun lo ohun la rogun masa ohun la rogun yo arogun masojo ohun ikan na la jagun segun ohun ni asiwaju ogun la lo akeyin ogun labo ede Thank you. But, so mami. Mami lo nsa la ye fun mi wipe o ti loyin. Be ni sir. Olorun se. And so wipe e ma lo si hospital lati lo register fun antenatal. Be ni sir. Ma fe ko feti sile si gbogbo idanileko tan ma fun e lohun so mo pe akoje ewe na niyan ele lo ma sa kokoko ti wa loyun so le ti wa se tan ba be ni sir ko listen up Ala lo ma pe osu mewa gerege ti agbe mi niyawo wonu ile yi eyin ojo igbeyawo oni lo ma je igba keji ti mo wonu moto yi mami ese ki a eyin la nduro de mami nu oko mi mo ti se tan aye mo se egbo o aye gba tapa oko le fi gunu obe fun la ba to yo be ti so ro po mi lo mu kuni jade kuro ni waje oko fun mi ko bo seyin aye logun aye de dogun oniranu n o mo to gbe sinu tin pe loyun ti e ba se ti so lenu awon eyan o ro pe dudun nu mi ni kin fi ofo mo mi ni si o o wa ba sinu oko ko je ka lo Aroko. Mm-hmm.
mami se mo para yin le nbu te n pe root lara oko se ba mo lu kan na ni ohun la mu ni bi ni aran bi e Ah, a ma ri yin se ko si ko ma ba si na lo je n wa ri yin e ja wo ni ka joko rara o ti da bayi e wo mami fe intola e jo fe intola mo wa fi sun yin o fe intola be ni ki lo se ma won ni o nbo awon la ma dede o mi o ni koniyan ma gunyan mi o de ni kodoka ma ru oka o se wa je ti fe intola ni je ki n jere omo to tinu mi jade abi eni to ba sa lo lugbo lo ye ko jeri oka ah mo mi wo e ma binu e jo ma mi de wa ri yin ke binu bayi ri o eyin na ri be oda lagba iriri ehi to peleke feyin tola nibolo wa ibise okay to ba nlo lele ni ko koko ya lodo mi koko dari sodo mi ko to lo le o se pataki o very very important o se pataki gan ni okay mama reti e to dabo mommy wa e jo to lolohun e ma binu e wo to ba de a wa salaye fun mi ohun to ri lobe to fi garu owo ah abi ru palapala wo lele eh nibo wa ni fe nto lo ti ri ajeji iwa to gbe wo bi ewu eh iwa ti o ba lowo mi ye abi bo lo se mo ni pe eni to ba se lala lori omo ko ma jere omo eh yin lo wi be eh so ti ra omo ode iwo yi ah mummy e ma binu e jo e ma lo e fi da mi e ri aye pada mi o binu e wo mo ti e ri pe abi amo gidi ni yin nitori awon oro to ntenu yin jade o fi han daju daju wi pe eyan gidi le je e wo mi o binu e se o dabo ma fe yin tola ni mo re aye fire aye logun aye de dogun o sororin fun niyan me wa un sele ni duniya o riri la mo pa le o mo riri eyi to pele eh yo ba e ka san ma mi ah e ka san to la e ka san bo ni fine kuro lo mo se e ko wa pele pele ma yes ma yes ma eh tele mo ti ti wo yin yara kin to wa tun kin try wo yin biba mo ma sa so ma ni mo ni kin wa ka e ku se ma pele ti e gbo na fe ntola ki lo se le rarin wa ti yoko e to fi di pe a fe jo ara eni sukiri ah iyoko mi wa fe jo mi sun yin ma fi ibere dahun ibere lo mi bo ba se ri gan oni ko so fun mi mami se bi abi amo le yin na iru abami bi to yi ti yoko mi o ti re ri ah nigba ti won sun mi kan ogiri lemi na fe yiju pada si won fe yin tola gege bi oni gbagbo ko so nkan ti yoko e le se to leto ati gboju soke wo mami oro yoko mi le so bayen oro e gboju bo oro o e wo yoko mi won o fi gba kokan ni ite lorun ri ko si yowo na to le fun won bo ti ko wo na po to ariwo koto ni won ma ma pakiri mami be ni mo so fun yin ariwo koto ni in fact oro ni ti debi oro wa ti ma pariwo adabi to ba je pe emi ko ni mo bi dotun
ọpọ ìgbà wọn tún sọ pé èmi ti ìfẹ́ sí lédọ̀tún lórí o gbogbo ohun ìní mi gbogbo ohun tí mo ní ni mo ti ná lé lórí ó dẹ̀ dìdán kẹ́mi make profit nǹkan tó ṣe máa ń sọ̀rọ̀ nìyẹn o èmi ò dẹ̀ ní kọ́ lọ́mọ má jèrè ọmọ ẹ̀ ṣùgbọ́n ajẹnirun amúnisìn tán fẹ́ sọra wọn dàyẹ mi ò nígbà fún wọn. ṣé pé nǹkan tó tó bẹ́ẹ̀ ló ń ṣẹlẹ̀. mọ́mi ó tó bẹ́ẹ̀ o a ní ìyá ọkọ mi fẹ́ sọra wọn di remote control ayé wa kán lè máa control wáyé níyàwó ìyẹn ò dẹ̀ léṣe o àlá tí ò lè ṣe ni. ó yé mi ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà ìwọ ni máa tún sọ fún pé kò yí ní sùúrù sí kò sì múra sí àdúrà kò jẹ́ kí agbára àdúrà kó wà lọ́wọ́ ẹ̀ nítorí pé àdúrà nìkan ló lè ṣẹ́gun ayé. màámi mo kó gbà mi ìdákẹ́ àdúrà ẹ̀yin náà má dákẹ́ fún mi. ó dáná àwa náà máa gbàdúrà fún ẹ nígbà tá a ti mọ bí gbogbo ọ̀rọ̀ ṣe rí báyìí ṣògbọ́ pẹ̀lẹ́ ṣáàní sùúrù òòjọ́ o. ṣé kí báyìí kò yẹ ọ́ lé wọlé ìwọ má pẹ̀lẹ́ wọn kú wọlé. tómi sì ń kọ àlàáfíà ló wà mọ. ọ̀rẹ́ mi wàhálà ti dé. irú wàhálà wo. Fẹ̀yìntọ́lá ayọ ọmọ mi ni o. Fẹ̀yìntọ́lá. Bẹ́ẹ̀ni. Kí ló ṣe? Fẹ̀yìntọ́lá ti yọwọ́ kọ́wọ́. Fẹ̀yìntọ́lá ti kẹ̀yìn ọmọ mi sí mi. Ó ti sọ wádọ̀sán àtòrú tí ò gbọ́dọ̀ fojú kanra wọn báyìí. Fẹ̀yìntọ́lá ti gbóúnjẹ ọmọ lẹ́nu mi. Ìyá àdọ̀tún. Ìyá àdọ̀tún. Ebi mo wí fún ọ. Sọ rẹ́nu mi. Tí n bá fi járan fún ọmọ jẹ ṣùgbọ́n tí n bá fi sọ̀rọ̀ fún ọmọ gbọ́. O sì wí lóòótọ́ o. Àwọn ọmọbìnrin òde òní ò ṣe é gbojú bọ̀rọ̀ fún. Sọ wá rí ibi tọ́rọ̀ rẹ dé. Má sunkún mọ́. Ibi tọ́rọ̀ rẹ ti dé yìí. Mo ṣetán láti ràn lọ́wọ́. Ó ṣe ọ̀rẹ́ mi ràn mí lọ́wọ́ o. Ràn lọ́wọ́ mọ́jọ ọmọ yìí mọ́jọ sọ wá dọ̀tà tán pátápátá. Ibi ilẹ̀ sì wà. Ibi mo wà Àbáyọ̀ni. Asapu oríire òní. Oríire ńlá ni. Ṣé gbogbo ètò ti tó? Bẹ́ẹ̀ni àwọn tó tiẹ̀ ti wà ń ta àtupọ̀ rẹpẹtẹ báyìí. Ṣé àwọn pásítọ̀ ti dé? Ẹ̀wọ̀n ti dé tòsí torí mo fóònù wọn láìpẹ́. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ṣe. Ọmọ tuntun náà bà ní kalẹ̀. Àmì àgbàrá lọ́wọ́ Ọlọ́run. Mami, ètò wo lẹ ti ṣe lẹ́ ń pa torúkọ báyìí? Lóòótọ́ èmi mo bímọ ṣùgbọ́n n lè dá nǹkan ṣe lẹ́yìn yín. O ní ìsọlẹ́nu ní ọfà Bayọ̀ni orúkọ wo ló wà lọ́kàn tí. Rẹ̀mílẹ́kún. Ọ̀tá Ìbáyọ̀mí Ọlọ́run ọba ni o jẹ́. Gbẹ́nu dákẹ́. Kẹ́ntàn-kẹ́ntàn kí a ní tó ń wí. Kọ́ gbẹ́nu dákẹ́. Tọ́wọ́ ń sọ̀rọ̀ bí ẹni tọ́pọ̀lọ́ rẹ̀ dorí kodò. Ẹkún wo ló ń sun tó fi jẹ́ pọ́ ọmọ tuntun yìí iná fi ń rẹ̀ ọ́ lẹ́kún. Ọ̀tá wo ní ń yọ̀ tọ́lọ́run ọ̀jẹ́? Ọba mú tákàdá àti kálàmù. Kọ́lọ̀ mọ̀ jẹun rògbò ọ̀tá mọ̀ jẹun rògbò ẹkún. Nǹkan ayọ̀ lọ́lọ́run ṣe fèmí. Ẹ̀wọ̀n kọ́. Ìrètí ògùn. Ìrètí ògùn. Ọlá mi pọ̀ sí i. Ọlá mi pọ̀ sí i. Babatunde ọmọ Akinjọbí. Babatunde ọmọ Akinjọbí. Ọmọ ń sì jọba mi lọ́pọ̀. Bàbá rẹ̀ wo náà jọ. Mami, àwọn ọkọ Ifeanyi lóòótọ́. Ṣùgbọ́n wọn ò kún tó. O wá kùn. Ìwọ náà ò fi kùn. Kí n tó gbàgbé. Èlò ló kù sọ́wọ́ rẹ. Gbogbo rẹ̀ ò mọ lójú àpò kan mọ́.
kan ara ti mo mo so fun onu bayo ni se ko ye ko ti gba owo lowo mi a ba mo pe wo ni baba omo jo ni to mo ra nkan emi ni sugbon to leru na lo leru bo ba wa n bere owo lowo mi loju gbogbo awon eyan I saw that no no. Huh? Mommy. Mo daran o wa lade o
asagbo ma gbolode. Daddy to mi sin. Daddy to mi sin. Agbe kuro dare gbolode. Ah. Mo ni le ke ka wonu le. Ara si mi to tu wajo. Ko ba da da de ko bi. Brother dapo. Oju yin ti pun roroju. Kini nkan to sele gan kilode? Ah, on lati kun roro baba. Ano ode yi lo pe odun meji. Temi ati kike lo mo se igbeyawo. Ase igbeyeye ni mo se baba ti mo npe ni igbeyawo. Awon ara le mi de ma ro bayi o pe mi lo gbeyawo sile lai mo pe yawo mi lo gbe mi sile. Kilode to be? Ah. Iya yawo mi ni o. Ko je kin gbadun yawo mi. Se bi won ni ti a ba fagbo fe ni a ma njo we tokun tokun ni. Iro ni ti ya yawo mi. Baba, enu lasan lo fi fun mi laya. Okan e o yonda omo e fun mi. Kini ya yawo yin wa so pe se? Ko kuku ni mo se nkankan. O kan wu ya yawo mi lati fi yawo mi da mi lagara ni. Baba, ti mo ba ka igba temi ati yawo mi jo gbe po gege bi tokotaya lati bi odun meji yen ko ju bi 15 days lo. 15 days? Yes sir. Se travel out ni mi kuku travel baba. Se ri exactly 2 weeks ta se gbe yawo bi mama se bere aisan buruku yi niyan na ba ranse pe yawo mi ko ma toju won lati gba yen up till now yawo mi o pada wole mi aisan. Mo gbo nipa aisan to se mama ngba yen e. Se bo si ti pe ti ara mama ti ya. Good baba. O pe ti ara mama ti ya. O pe. Ki lo wa de ti yawo yin o pada. Ah, ese. O fe wale. Ki ke lo mo fe pada mama ni o yonda e. Ki lo de? Won ni oju kan epa. Oju kan ire awon ni ki ke lo mo. Pe tin ba ni kike lomo kuro lodo awon ko ma pada bo wale mi pe mo fe pa won niyan. Ha. Ohun ti mama so niyan o. Eleyi lo wa mu kin wa we pe okay. E je ka ma gbe won bo wa sile wa ka wa ma toju won. Se bi ya yawo mi, iya mi na ni. Ka ma gbe won bo wa sile wa ka wa ma toju won. Mama ni la awon o le sunbo mi. Ah, mama. Se bi ki se pa rent ile omo yin ile yin na ni mama ni la awon o wa o. Ha. Se wa ri eleyi lo wa je kemi na wa ro pe ah kini mu kila tun se. Ni mo wa wo pe okay. Boya ka gba nani fun mama. At least by the grace of God bi mama need nani merin ale afford e. Ka gba nani fun mama ko ma toju mama. Mama ni oju oloju o le joju eni on ta tun so niyan. Ah ah. Ah ah. Se mama na lo tun so yen. Yes sir. Mi o kuku paro mo won. Se wa ri pelu nkan ti mama wa so yen mo wa ro bo ti mo wa wo pe kini mo fe se na mo de wo pe ko da ki oko ataya kan ma gbe lototo. Anything can happen tori ife ti mo ni si kike lomo mo de mo pe kike lomo na love me baba ki se tenu o love me ni mo se wa wo pe wa kin kuku lo ma gbe pelu won mo se keru mi niyan ti mo lo n gbe lodo won o nile ana. Se wa ri odun kan soso ti mo fi lo ba won gbe ah mo wa mo pe ohun to nbe leyin efa o joje lo baba. Se won na ra ya re lo di bayi se ori to ko ra isi se aro to ndaran se ori porun elese meji lo nda si je kin so fun ki ke lo mo se ori ru nkan to donwo e ma tun doru e lasamo ma donru ewo mo ma tun daso iru e soro mo to ba mo po fe kemi ati eja ah ah kini tun mo ru gbogbo ile eh ti ru to si to wa de to daye to fe dayan po yan rin sile. E kule ma. E kaabo. Eyin na la reti. Kilo se na. Ile wo san lati nbo. Abi hospital.
ki lo sele e ba de ranse pe mi ajala ta na iwo na kon e ba mi so language mo understand mama ajala bawo oladapa bi ki na poruko e wo ma ri pupa oju mi o tori wi pe kini eni to ba gbe na woju mono mono o ma ri ja ijo afayafa ki lo de se won ma nso eran meran ki kankan pa ni eh o fe pa omo fun mi abi ah ika ni wo mokunrin yo ika gidi ni e se bi won na mo wi pe ikunle merin ototo ni mu ni ki ke lomo ini kan lo ku mi ku eyo kan to tu ku mi ku ohun na lo tu fe ba mi ran lo sorun arimabo oloju o ki nlaju esile bayi ki talubo ko wonu e iwu radara do osiwo ni gbogbe ile to ndonwo ina ah wa gbo mi o bi omo mi nitori eyan mi o fun eni omo ko le ma gun bo se won ke mo bi tori ara mi ko le toju mi dojo ale ni ko ya sora igidigidi gan ko ma je kin beja mama emi ma gun ede ma je nwa iyawo mi kike lo mo mi o le se bi fun mo je ba kanu e ko je ka gboran le e ma so oro le yi to so ngboro enu o le se jamba fun eleyi to se nkan ki na npe leyi to se yin sin ki na npe gbagbagbana ta lo fun e ni ase wi pe ko lo ma gun omo awo ta lo ti gba yonda debi te wa se to wa lo fomo loyun ha mama iyawo mi ma ni my wife emi o mo pe iyawo e ni afi bo se so fun mi ile ewosan na ti so fun mi se pe oyin osu meji wa laro mu ah eyi to se iburu ha anyway oju ese be ni mo ti so fun doctor pe kon ba mi fo danu ah ta lo lo mama that's abortion dapo kike is that true dapo ah my god wo somebody help me je ki eleyi ko je asemo fun e lati eni lo ma tun ba omo mi dapo mo ti mo de tin kajo ah kajo oh my god ko ba mo so oruko e nru e eh ko ya lo so ewe agbeje ko lo so mo owo ma je ri e ko ba mo idapo mo bi mo se n kilo fun e ko ya gbo tori pe bo se wa ko le bi omo mi fun e yato se yo kan ti mo ti yonda ko bi eh be mama be ni o just ayo kan to bi ti mo je ko bi yen gan tori pe ko ma kakurun ni so to ba mo pe ko te lorun o le lo wayawo ti e si waju eh mama come again wayawo ti e si waju ha ki ke n gbo my girl somebody help me ah oyin osu meji brother dapo se pe ohun to to yi ni oju yin ti ri bẹ́ẹ̀ni baba ìyá ìyàwó mi ti sọ́ra wọn di òrìṣà kúnlẹ̀bọ sí kíkẹ́ lọmọ lọ́rùn àṣẹ tí wọ́n bá pa ó gbúdọ̀ múlẹ̀ ju tèdùmàrè lọ lọ́dọ̀ wọn wọn ìyàwó mi náà ó dẹ̀ sọ pé àwọn ò lè tàyà wọn lẹ́nu ẹ wo bàbá ǹjẹ́ ẹ mọ̀ pé bí kíkẹ́ lọmọ ṣe wà yẹn mi ì mọ oye tí kíkẹ́ lọmọ ń gbà lóṣù up till now màmá ò jẹ́ kó lanu ẹ̀ sọ fún mi eh can you imagine ṣeri ọmọ kan soso tá a bí yẹn ó kàn ti wàánú àkọsílẹ̀ ni ò pa máa bímọ fúnra wa torí pé màmá ò fi àyè sílẹ̀ bó ti wò ó mọ fún wa láti gbé gẹ́gẹ́ bíi tọkọtaya màmá ni awakọ̀ tó ń tukọ̀ ìgbéyàwó wa o and kó tó wá di pé màmá wa máa tukọ̀ wa síbi ìparun o I have to do something fast and this is my conclusion. I want to divorce my wife and marry another one. Ah, àwọn obìnrin wa ń tan náà tán ń wé ọkọ. Ìyá ìyàwó kan á máa fi mí ṣakọ yányányányányányá kí o lọ fẹ́ yányányányányá fẹ́ ìyàwó mi. Ah, nonsense nìyẹn. Nonsense pátápátá. Brother Dapo, lákọ̀ọ́kọ́, mo kí n kú foríti, ẹ sì kú pamọ́ra. Ṣùgbọ́n ẹ ti jẹ́ kọ́rọ̀ ìyọ́pẹ́ jù. Kẹ́ ẹ tó fi tó wa létí ní koríta tọrọ ìdédúró mo fi yọnú ọlọ́run bẹ̀yìn àgbọ̀dọ̀gba ẹran ara láàyè mo nígbàgbọ́ pé
ko si soro ti ipa ti agbara olorun oka e je ka gbadua ni oruko jesu ami ni oruko jesu ami gbogbo ijoba okunkun ninu dile yi ni oruko jesu oluwa bi won wo ami gbogbo ipejopo ota lori arakunrin wa yi ni oruko jesu arugbo ojo oya dana sun won. Thank you, Jesus. Thank you, Jesus. Ni gba tan gbadura. A fi sipaya kan mi. Eh. Mo ri wi pe agbe iyawo yin pamọ sinu iya won. Eh? Sinu won. Korofo. Abi kin pe ni ojiji lasan. Leyin ri lode. Oju lowo iyawo yin gan iyan original iyawo yin eh o ti wa ninu ahama iya to bi won lomo Jesus ni ikorita ti oro yi wa ogun ton ja iyawo yin oni ogun adabi ogun adabi be ni eh atun ma npe ni ogun emi ni mo ni nkan mi emi ni mo ni bo ba se wu mi ni mo se se ha. Help me, Lord. Nipasẹ be opo iya lo ti fi omo re dajo ninu egbe aje. Omo won ni won fi n gbokun ti won fi n gbagbara ninu egbe. Brother Dapo, ogun logo awon ogo odile. Awon omo ti ibalami laka. Lati ti pasẹ obi fi ogo ojo aye won sofo. Si oko e wa saye eru awon omo be si ti gunle sebu ti ofo iru fe awon omo bayi won ori aye wa brother dapo awon iya kan tun wa eh dabi mo ti da ni won omo olokunrin bi aye won ti ri gele be na ni won fe kaye omo won ori life oro ti abi aran so be ni baba iru won ni ya yawo yin ko fe ki omo re na ni ju eyo omo kan soso lo ni kodi tata wa yi ani lati gbe igbese kankan to ba di irole ola. Yes sir. Bi ago melo sir? Bi ago marun e je ka pade ni church. Okay sir. Mo ni gbagbo pe Olorun oko wa ma se ami ami daddy ah ami e wo e se gan sir e se sir Jesus sir e se sir olowo ori mi dakun omo ni dami doro aburo re titi layo. So roko to lohun fe agba ko gba lokunrin se lo nlu omo yen lojojumo afi bi gba teyan lu asofi mo se kilo fun tito sugbon ko gbo njo kini ana to mo okunrin yen wa sodo mi mo so fun pe irisi ati se si omo okunrin ojo tomo lu abi sugba aburo mi ko ti iku le n to won fe niyan ki wa lo fe ja ko mi gbeyawo won bayi layan wo ye bi eta fi se gbeyawo fun won dotun sori ta ba ni ka wo didun fun a hora de egun o oro ti koja gbogbo eto nso yi o sori eto kan wa bayi ni wi pe bo ni o se nina omo ti wa pa oni mo fe ko ja jo moju to bayi o ma mi ki le wa le ro pa le se bayi nka ro ala lo Ari to mi se. Eh mura ibi se ni time ti lo. Mo wan leave. Leave? Igba o le bere leave te so fun mi. Mo le ro pe e lo di October ke to gba leave fun program te lo fun. O to mo so be sugbon mo ti change mind mi. Ntori mama lo je kin gba leave by kin le baraye faramo won dada. Hey, tori mama le se gba leave sasiko yi. Hey. Ye na mo o da na ko si wala, ye na dara. Eh, you are worry. To what has got to my fed your mom must done for me. One must on for me. Ah, that is to me. Are you serious at all? Ah, this house belongs to me. And you are my husband. And you want to let it down for me, Mama. Kill a call, you know? What's your problem? Faint on that show, okay, sir.
se iwo lo ko nle ya be mi wo ara to ba wo mo le life mi da e mo life mi en to ba wo mi lo le dana fun mi emi mo vi pe ajeje mi ton yan ti e on lo nfa un jade ni re bi e na mama mo ro wo yin o oni se yin ti je sugbe mi na promise yin pe e ma re owo olorun. Dọ̀tun, tó ń gbọ́ gbogbo ọ̀rọ̀ tí ìyàwó ẹ̀ ń sọ sí mi. Dákun kí ló kàn mí ní gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn náà. Mọ́mí ẹ má wọrí. Ìlú bàtà ìtòrò lákọlákọ ń ṣe tán àti ìyá ni. Dádì, bí mo sì ń sọ̀rọ̀ lọ́wọ́ báyìí, iná ń jó nínú ilé mi. Iná kẹ̀, ṣé bí ìdílé Aláyọ̀ la mọ ìdílé yín sí? Kí ló wá ń ṣẹlẹ̀? Bẹ́ẹ̀ni, nígbà kan nìyẹn, ṣùgbọ́n nísinsìnyí, ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀ mọ́ o. Wọ́n ti gba ọkọ mi lọ́wọ́ mi. Àwọn ọ̀tá ti jí ayọ̀ àti àlàáfíà ìdílé mi lọ. In fact, wọ́n ti sọ mí di ohun ìrera sí ọkọ mi. Àwọn wo ni ẹni ìfibú àti ẹni ẹ̀gún tó ń fẹ́ sọ ọkọ ìbànújẹ́ sí ìdílé Aláyọ̀? Ìyá ọkọ mi ni. Ìyá ọkọ yìí, kí ni màmá ṣe? Láti bí oṣù díẹ̀ sẹ́yìn tí màmá ti bá wa gbé lẹ́yìn ò ti ké bí ẹyẹ mọ́, ọmọ ẹ̀yìn ò sì fọ́n bí ọmọ ènìyàn. Wọ́n wá ti sọ mí di ohun ìríra sí dádì Tomisin. Wọ́n ti sọ mí di àrísá. Dádì Tomisin ò fẹ́ rí mi mọ́. Ó ti sá kúrò nínú yàrá fún mi. Kò sún yàrá pẹ̀lú mi mọ́. Yàrá màmá ẹ̀ ló ń sùn. Ọbẹ̀ mi kò dùn lẹ́nu dádì Tomisin. Ó ti o. Àfi èyí tí ìyá ẹ bá ṣe fún. In fact, mi tí ọ̀rọ̀ náà yìí lédò. Dádì Tomisin ò tẹ ẹ̀ ní táìmì fún mi mọ́. Ọ̀rọ̀ tí màmá bá ti sọ nínú ilé báyìí ni final say. Ìwọ tí màmá fún dádì Tomisin jẹ, ó ti ń mú tàpá sí àṣẹ Elédùmarè. Gbogbo ẹ̀ wá tiẹ̀ ti sún mi pátápátá. Ọ̀nà tá a gbé gbà tẹ́nìyàn mẹ́ta fi dúró méjì méjì. Mi ò mọ o. Ogún mà pọ̀ nílé ayé yìí o. Nígbà wo gan ni gbogbo àwọn kiní ti bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀? Ó pẹ́ díẹ̀. Èmi ló rò wípé a tètè sàn lára ọmọ ìyá ìjẹ. A fi gba tó fi gbogbo ọmọ bí obìnrin. Kí tó mọ̀ wípé iná ti ń jó mi lábẹ́ aṣọ. Mọ́mí Tomisin, ẹ fi ọkàn yín balẹ̀. Ẹ má bẹ̀rù, ẹ má fòyà. Ṣé rí ogun tá ń wò yìí? Ogun ti Ọlọ́run ni. Olúwa ni yóò ja ogun yìí fún yín. Ẹ fi ọkàn yín balẹ̀, gbogbo ẹ̀ ni yóò nítumọ̀ ní agbára Olúwa. Èmi nígbàgbọ́ wípé gbogbo ogun náà yóò ṣẹ pátápátá. Ẹ fi ọkàn yín sí Ọlọ́run. Mọ́mí Tomisin, ẹ má gbàgbé ìsọjí ọlọ́jọ́ mẹ́sàn-án tó ń bọ̀ yìí. Ẹ má gbàgbé, ẹ jẹ́ kí a kún fún àdúrà. Ìyanu á ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Mami, ọ̀rọ̀ tí mo wá rí yín fún kì í ṣe nǹkan tó le lọ́pọ̀. Ṣé kì í ṣe ọ̀rọ̀ àwọn mọ̀lẹ́bí bàbá rẹ ló tán fẹ́ẹ́ dálẹ̀? Rárá, ọ̀rọ̀ lérí èmi àti Rútù náà ni. Kí wá ló dé? Mo wòye pé ó yẹ kí ọmọ yín ìrètí ògo kó náà ó ti lọ́wọ́ lẹ́yìn báyìí. Tí n bá gbọ́ ọ yé dáadáa, n tó ń sọ ni wípé ẹ fẹ́ bímọ lérè tí ògo. Màámi, ikú ò ní yín pa mọ́ mi lọ́wọ́. Ọ̀kan lára nǹkan tí mo fi máa ń nífẹ̀ẹ́ yín nu, ọ̀rọ̀ àti tèmọ́ yé yín. Ọ̀rọ̀ tó sọ́dà Báyọ̀ ni. Ọ̀rọ̀ àwọn àgbà ló sọ wípé kàkà kí n bí ẹgbẹgbọ́ ọ̀bùn. Máa kúkú bí ọ̀kan ṣoṣo ọ̀gá. Máa ro oyin aráyé lójú. Máa ro ohun gbéraga. Sí ọ̀kan ṣoṣo àràbà. Kì í ṣe ẹgbẹgbẹ́ ọ̀gbọ̀n ọmọ. Ọmọ tó jáfáfá kan ṣoṣo. Kì í ṣe ẹgbẹgbẹ́ arúgún ọmọ. Báyọ̀ ńlé ọmọ mi. Ṣé ọmọ tó nímọ̀? Kò sì di ọlọ́gbọ́n ọmọ. Màmí, mò ń gbádùn yín. Ọ̀kan ṣoṣo àràbà tí ìwé náà nìrètí ògo
o se je ka fowo so wo po ka toju omo gege bi olu omo ko se mu yangan laarin awon elegbe re abi wo omo pe omo bere o si bere nini mam omo bere o si bere mo gboro yin ta ba to eran onidin ni pada da ona ti la loye ka mu gbo eni ke fo mo gbowo banki si oro mi ji o soro mi ji o oye mi mami wi pe a ki fi omo gbowo ni banki be ni oro yin ye mi ju be se lero lo anfani nla nla lo je fun mi lati ni ru yin ni ya mo se se wa mo ni pe ogoro eyan tin be ni igboro tin won ni anfani lati ni ru yin ni ya ha iya ti o lodi mo ni ru won je kakiri be ni iya ni wura baba ni dingi iya se pataki laro omo mami ashin e pe fun mi oro yin ye mi se abi amo ni iya yi ni abi apani mayoda ero mo ode na akindani dani amuku meko eni to ye ki won ta ki won fira tupa to lohun eni ajitan nawo romi dabi ologun na kan ti ko gbodo ba won sere leti omi ojo ti mo gbe pelu yin na to ge mi o le wa ru oku ki n fon fere ki n tun ma se logun ofe o to ge ipa mi pi baba o fa nu be mi wo ni wakati adura yi o fa nu be mi wo oluwa Babi gbe to jade inu a ma ye ti do to wa oluwa ko wa gba re gbe jade gogogo emi mo ni ko mi to fi ja oko mi loruko jesi oluwa da lo sun won gogogo eje mi ni bo ba se wi ni mo se le se o emi mo ni ko mi ara to ba wi mo le fi da gogogo e to ja oluwa anedotun aye ra yo ya da lo sun loruko jesi ba je koju ti mi oluwa ba mi da do tun la o A di to mi sin. O gbo pe owo tete request fun ni Believers Joint Service account ma through next week. Won so be. A ma de ko rire o. Eh, to ba ri be. Eh, se won se pe Mr. Daniel. Ma to ba wa supervise ise ile wa ye at least. A ma ko yen fun. Ise ile to wa, ise to wa lara le yen gan opo mo. Mo nireti pe in the next 2 months am ma pari e awa na ti di ati wa nile ara wa abi daddy to missing kele fi daddy to missing eyi ko ni mo ba soro ni e te da mi lohun esi ki lo fe ki fun e mo ni owo to ma tu next week 2 million naira ye e pe Mr. Daniel ke ko fun ko de ba wa complete ise ile wa yen mi o need lati ranse si Mr. Daniel kankan tori kini yen o nitori pe owo to fe true next week ye ile ko mo fe lo fun to le fe lo fun ebi mi mo fe lo fun ki lo se le oko titi la you are responsible he's a wicked man mo me fe ka mo titi la ko lodo e ko to di pe lu omo pa mo wa lowo eh ale fe ka gba le fun eh no bad ko fe gbale fun e fe pa o as e awon aburo yin ko si nkan to ba ni beyen e ba de ma no 200,000 naira yen no ti to gbale fun si sa yen a de ma da yoku sile ise le ti wa abi kini no mo mi la won ni de owo
mo fe ko ile to ku fun mama le fe ko almost 2 million naira fun daddy to mi sin daddy to mi sin are you right e ti do no ton ba din yin so ye ke ni ma dira yin e fe ko 2 million naira fun mama wo kini ki n fe fi se aye tin di e ti pe ibi arinde la wa lo be so abo aba lo se wu mai wa oke sha e o bo se nba mi soro bi eni po nbo mo edo e soro anyway ojo kan bo tun ma di pelu e ma je ko mo pa still the head of this family hello ore eh mo ni kin bere pe aso to re wa mu yen ilodo pe na 25,000 kilo ma sha won eyan wa tan ma ma so lowo kekere be yen aso te yan kan ma to ma wole kan ti oni le wo mo oni 50,000 wa won mu oni 100,000 wa won mu what's the problem aba ti pa do ji je yan ma gbe ni ti ma gbe fun yen mi lulu aso te yan mama e de bere olorun e bere ojo kan te ma sun te ni le dide mo ah ah kilo le to be a npa ni tan kapa ni tan ya ni eyin tori pe eyin le bi dotun e wa mu aye dotun e dori e kodo e ju sinu amo yin kilo de iko te se yin o da odaju abi amo ni yin feyin tola jo kilo kilo nju e lowo gan to ri le fi jona eh so fun mi mo kilo fun e titi mo ni ko lo so ewe agbeje mowo o ko o gbo se o mo pe eni ti o ba ga kan ki na ga ni mama te ba yari tele ni mo lekun emi fura mi gun si ta ti ga labo fun yin o ma gbo dede ri yin e o atekun atabo ko si kankan te mi fe fi mo fun e nbe eh mo so fun e mo ni mo ju e lo mo de le ju enu ajula lo ti ri yen o e se gan e te se na to ge e wole le ke pa le yin ke gba le oko yin lo e ti e n do orupa mi ni oko mi e n do orupa mi e ti e gbe pelu wa to ge babo e lo pa le ru mi ke gba le oko yin lo feyin tola jo se o jabo lenu eni abo so jabo ko jabo o mo so jade ni mo so ni feyin tola o go o de n fe nu hora kemi jade kuro ninu ile omo mi o go ile omo yin ni wa bi thank god pe ile omo yin pe ki se ile oko yin ibi temi wa ile oko temi ni ile oko temi ni nitori na mo lase lati pe ke pada si ile oko ti yin na e fi ile oko mi si ile je kalafia fe si mi e je kalafia ki ba ile oko mi di oyi o so ni bi ti won ni ki gbegbe ma gbe ibe lo ma ngbe ibi ti won ni ki tete ma te ibe lo ma nte ibi ti ma darugo si ni mo wa e ile omo mi ni mo wa nitori emi lo loko to wa dotun wa saye ti e duro na se bibibi ni mo bi to ri fe ti mi ba bi nko na se wa ri fe ni tori pe wa je oloko so wa dotun wa sinu aye iye ki so totun o ti wa lataye gboro ki se tuntun mama mo ni ki se tuntun e ti e do na iya to bi oko ti ti mo ba bi se yin le ri oko yin fe tebi mi pe ba bi to tun fun e wa pariwo pe ile lokoto ale ti ma saye ki se tutu o ki se tutu nitori na eyin e gbali oko yin lo e je ki alafia ko jo ni oko mi e je ki afafia alafia ko fe si mi e gbali oko yin lo mama lenu re feyin tola wo nkan kan ye mi daju wi pe ina le leran ko e ma ya gbe be ni mo so ina le leran ko re lo ma ya gbeyin emi lo ma reyin e mama emi mo ma bori nitori pe imole ni leke okunkun e wo ani e lo pa le ru yin mo o to ge gbe e gbe oko yin lo mama se to ba bi oko yin ma mi o ni bi kan re ini omo won na wa yi emi mi ko si le mi won ta lo soro na o tun bi mi emi titi layo lo soro se bi won ni erin ki fon komo nu enu tun fun ni iyen lagbole ti yin lagbole ti wa
ko si baba lenikan to le po ma gogo ti wa lenu. Aunty mi ko ye ke tun dakoro to wa nle yi to se ma settle lo ye ka wa na o gbo didirin didirin ni e bara dara de ku lodo bi jo ore ni an tori e gbawe to njo san mami e di sile se bo ore ni won o fe gbeja ni we. I don't blame you. Ibi to ogbon mo lo soro mo ye. O kan wa dun mi wi pe ibi to ye ki ati ba ogbon omugo labari be. You better mind your speech. Sogbon temi. You better mind your speech. Emi o ma le epo loju. Ko woju mi dada ma di pelu e. Idiot. Emi ati aya iso lorun. Mi ni ejo be ro. Mama. Eyin ni mo ba loro so. Bi mo se njade yi. Kin to pada wo inu ile e je ki ti ma gburo yin ni ile oko yi mo je yin pe eni fe ki ile yen ko da wo ma mi o soro ma mi e ti sile fun yin eni ti o ba won bi beji ri ni to ba bi mo ton to ni kan so ni dogun e ma ri ran wo e gbo se ni e ma ri ran wo ma bi mi o se o ti nje fo idi e fo lo wa olorun so mi lo ba mi olorun mi gege bi oruko e fe ti jesu ni kan soso bibili so wi pe eni to ba gbe kele oluwa ko ni jogun ofun bo ti wu ki ogun na le to adura ni kon na la ma tera mo nitori ko si ohun ti adura o le se ko si ohun ti adura o le se ben mami ke wa lo wa fa ti irugbin adura ti mo fi ojojumo gbin losun ati loru ko fi mu eso kokan jade Oluwa mo wa deni itanu. O ke pe Oluwa ni igba iponju. Sugbe ko da mi lohun. Oluwa pa oju e mo ku lora mi. Ah! Mo wa dabi iyanrin niwaju afefe. Otari mi bi eni ti o leni kan. Otari mi bi eni ti o lolugbala. Mo wa dabi eni egan lawujo won. Mami. Ko ye mi. Feyintola ma fi were pe Olorun lejo eniyan o le fojojumo gbare ko ma gba bi ojo kan bi eyin ba de rewesi nigba ikanju o tun mo si pe agbare o to nkan niyan igbagbo ninu Jesu Kristi ki n doju ti ni o bi ekun ba si pe dale kan o da mi loju ayo n bo lowuro jowo ma je ki agara de obo mi jo o da na mami so ye ki awon eyan buburu kon ma gbinle si bi igi ti a gbin si eti pa odo so dara ki awon eniyan ika ma sogun lori awon ayanfe gbogbo awon to n gbogun ti mi olorun kan wo won nirun awon to n ba mi ja olorun o ba won ja. Mami, shoulda rakolo do kusi kusika. Feyintola. Olorun kuku n se oju saaju. Ohun to ni kaluku ba gbin. Ohun lo ma ka. Elese kan dere ko le lo lai jiye se. Bo ba wu ku die. Ko mo olore. Koko si koto. Ah. Mono mono asise imole. Oro yin mi mami sugbon ni ikorita ti mo de ojo be ni wi pe ma wa pin irin ese mi ko to di wi pe omo ye mi rin iwo oja mo la fori ti lo n gbogbo eni taju moju to ara japa era ma adura re dada loruko jesu wa bori afori ti ore mi fori ti o eni taju moju to ara japa era ma adura ni to fori ti de o pera o bala wa bori wa bori adura lo
Ọlọ́run nìkan ló lè tu.